Aránṣẹ́ Jesu kò máa bá bọ́sí kan kò ní bá ìbọ̀sí kan kò ní bá ẹ tẹ́wọ́ àdúrà ẹ̀yin ará mi o ẹ tẹ́wọ́ àdúrà ẹ̀yin ará mi o. Ẹ jẹ́ àdúgbò fún sílẹ̀ àná alọ́mọ Malaika máa nílà o òun lọ́lọ́jọ́ bí èmi Alao Alao ní máa kọ́kọ́ kí n tó fa àwọn bàbá máa kí bá dìbà Alao ọmọ ọlọ́jọ́ bí sílé wọn náà Alao. Alao wèrò lẹ́yìn ẹ̀ o ó jọra ìwà ẹ̀ Malaika wèèyàn lẹ́yìn ẹ̀ o ó jọra ìwà ẹ̀ o àṣọdàkalẹ̀ ní lẹ́yìn nítorí ọjọ́ kò ẹ̀yẹ látòrí general quality máa mi àyìnlá ẹ máa kú lédè tọ̀ rẹ̀ yìí agbájẹ́lá lábàá wù ṣáàtì ọlọ́pàá àfọlọ́gẹ́wọ́ Ayinde bàrí síta bàbá wa tá a bá mọ́ méjèèjì ẹni tọ́lọ́ ń gbá ilé lọ́wọ́ báyìí lẹ́yìn àwọn bàbá méjèèjì ẹni tó ń kọ́ńtró gbogbo àhó ìdá méjì ò ní fújì Ayinde o kéwà bàbá. Ẹ̀yin lè ní iṣẹ́ ìdùn ẹ bá a bọ́ sí wẹ́wẹ́ tó ráwọn bàbá yìí kólekóle bàbá oníyẹsù náà lọ́pẹ́lọpẹ́ Ayinde mi wá sí o kí wọ́n di ọtí mẹ́ wọ́n bá fọ́ fújì sí wẹ́wẹ́ wọ́n pẹ́ fún mi bá mi kí lẹ́yìn jẹ́ Laboude bí mo ṣe ò jáde lọ torí mo bẹ̀rẹ̀ ọlọ́run ọba kí lẹ́yìn jẹ́ Laboude. Laboude bí mo ṣe rìn jáde lọ torí mo bẹ̀rẹ̀ ọlọ́run ọba yẹ́rẹ̀ jẹ́ Laboude. Aṣọ gbogbo níbẹ̀ mẹ́rẹ̀ arábàámi olóòyà ni wọ́n ṣàṣeyọ ní fẹ́ni lẹ́yìn dàbá sílé kẹrùtọ̀ ọmọ ní fẹ́ni lójú ẹni ọmọ ní mo ṣàdíyàn kò kí ẹjọ́ lé kéwàá bí ó ti wé Ayinde yóò wá jẹ sínú ó ṣe ọlọ́run ò bójú mi jẹ́ ẹ̀yin ọmọ Malaika. Mo fi bàbá ìlú mo ka Ayinde láti rí ìdẹ́kùnlé o má sọ̀rọ̀ ní fújì Ayinde o. Ìdẹ́kùnlé mẹ́rin àṣírí Ayinde aṣíwájú wọn padà mo fi kí president ṣùgbọ́n lọ títí ẹgbẹ́ fújì dání táwọn general police Ayinde tọ́dún pẹ̀pẹ̀ lẹ́yìn dálólúkọ rẹ̀ sì gbé kẹ́ ẹ̀ máa ṣe dáadáa lọ
kò ní burú fún ẹ bá mi. Wọ́n tún kàdà mi bí wá sí o. Àdìbọ́lá ìyá ọ̀gá tèmi ò mọ sọ́wọ́gà. Ọmọ ìyàwó ànábì kúkú rẹ̀ o. Àlàbí wá sí wa o. Ẹ kù dédé màmá yìí. Orí tẹ́tẹ́ kú wúrà àdìdá. Aláàjì Shefiu Alao. Adékúnlé. Mo kí Kandoso. Kára lé o. Ọ̀gá tẹ̀mí ká sọ̀tò rẹ̀. Alao mi Shefiu. Shefiu tó jọmọ kó. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ tó ńlá tó pa nílẹ̀ yìí o. Ibo ló máa já sí? Ọmọ ògbà fún bàbá ẹ̀ mọ́ o. Kálukú ló sọ gbọ́n àti láàrin o. Gbogbo lórí tó bá nítòkó. Mo kí gbogbo yín torí mo lè gbàgbé kó má lọ dìbò sínú bàbá oníyẹsẹ̀ kò tó jolú ọmọ. Èkó náà yóò dáyé àjọ nílùú Èkó àjọ lọ́yọ́ túrẹ́lẹ̀ rí. Mo kí gbogbo kábíyèsí lọ́balọ́ba ọ níjòyè níjòyè. Mo kí gbogbo gbajúmọ̀ tó bẹ nínú Èkó. Ẹ máa kú agbọ́dì ìdò. Tálà omi máa Malaika. Alao ṣe 50. Wàá ṣe 60. Kúnlẹ̀ o. Wàá ṣe 70 Alao. Kádòsó wàá ṣe 80 àmì o. Alao mi Malaika. Wọ́n wá padà sórí Alao. Bí èèyàn bá ti pé 50. A túbọ̀ tẹ̀ra mọ́ gbogbo dáadáa tó ti ṣe o. Alao súlẹ̀ mọ́nà máa ṣe dáadáa lọ. Alao mi wá àdìbà. Súlẹ̀ mọ́nà ó kí ẹ Alao. Adékúnlé ṣe pẹ̀lẹ́ o. Òkè àgbà lóògùn yóò. Alao Adékúnlé ṣe pẹ̀lẹ́ o. Òkè àgbà lóògùn yóò. Màdí máa ń ṣe pẹ̀lẹ́ o. Òkè àgbà lóògùn yóò. Òkè Alao sílẹ̀ mọ́nà. Happy birthday to you. Long life. Mọ́ ọmọ yẹ. Wà á pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ lọ́la sátìrà mọ́ ní lọ́dọ̀ lọ́wọ́ bá. Ẹ máa wo mi, èmi ní kọ́rẹ́nsì. Ọkọ lọ́wọ́ nìbàdàn. Wọ́n kó wọlé. Kọ́rẹ́nsì. Ọkọ lọ́wọ́ nìbàdàn. Wọ́n ká gbé. Ṣé rántí ayé ọjọ́ sí tá a máa bẹ̀rẹ̀ eré? Ẹ jẹ́ àwọn ṣeré fún yín. Ẹni àwọn ṣeré fún yín. Ṣáàrí nígbà ẹ, àwọn alámàgbàníṣẹ́, àmàgbà mọ́tò, àti máa gbàgẹ́lẹ̀ rétò. Bébí sí tá a bá ṣeré gan, àdìbò sì dédé. Ó wáyá sí àdìgbàdìgbà wá dé. Wọ́n ti ní wá gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ́rẹ́, wọ́n ti mọ̀ wá nínú ìṣiṣà. Òkè gbogbo yín, ẹ tún wá gbórí wá, ẹni àwọn aṣeré fún yín. Àwa ni ẹ̀ fún wa lówó, ẹlẹ́yìn òní sọ̀dọ̀ tì yá. Àwa kan lẹ́rẹ́ àríbà náà sí. Àwọn ọmọ gbére, àwọn onírinṣẹ́, àyàfi kẹ fún wa lò. Débi sí ewúrẹ́ tẹ̀lé yẹn, kúrò wọn ṣokùn àgùntàn rárá o. Àgùntàn lógi. Ó sọ pé màmá òun kò bí dúdú. Àjọlẹ̀ pọ̀.
tó wà náà yìí. Ewúrẹ́ jẹ́ bí yẹn, olówó sọ. Ilé ọmọ kì í bá. Bí ọkà ti pé 50 láyé o, ó ti dà àgbà nìyẹn o. Torí téèyàn bá lò 50 sí ìfà ló jẹ láyé. Àwọn ọmọ òsèyàn àkíró ti kú mọ́ o, tówó là ń lò. Béèyàn bá rè ṣọ́ọ̀ṣì tó bá rè mọ́ṣáláṣí, tó bá ní kó ṣàdúrà, kò ní tọrọ ọ̀run, ayé ló máa tọrọ, owó ló máa béèrè bàbára bíá. Omele ìwà ó, èyí ló ń bá rìn, ẹ̀san ló ń bá láṣẹ. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ìwà ló ṣe kókó. Ohunkóhun tá a bá ń ṣe láyé o, ẹ jẹ́ ká fi wà fún. Kí ni ìwé ìgbẹ́lú ẹ ọ̀rẹ́? Ìwé ìgbẹ́lú ẹni ìwà ẹni ní. Kì í ṣe kálá Amẹ́ríkà o, kápá citizenship. Kì í ṣe kápá àwọn ìlú ní Canada. Kúlé kì í ṣe kápá àwọn ìlú ní London. Ìwé ìgbẹ́lú ẹni ìwà ẹni ní. Ìwà ló ṣe gbogbo ohun tí a bá ń ṣe o. Kúlé ìwà ló mú mi wá bí. Ìwà tí Súlẹ̀mánà Alao nù sí Babalábíà ló mú mi gbéra láti oko wa tí mo fi wá bí. Ìwà Súlẹ̀mánà lórúmọ lórí ẹbí. Kéwà di ultimate mi Ayinde o. Òun ló mú wọn débi. Bàbá wa ń bẹ̀rẹ̀ nítòsí kébé. Kébé kú ara mi Àyìnláde. Ìyẹ̀rù wọn máa kọ́ lọ jẹ. Bàbá mo bá kọ́ oṣù mi, mo bá kọ́ oṣù mi dọ́ndọ́n. Ọmọ bá kọ́ mi ò lẹ́gbẹ̀ẹ́ láyé. Ìwà Súlẹ̀mánà náà ló gbé wọn débi. Ìwà dáálà òun ló mú Pàṣọ. Lòun náà ti débi àtàkà wẹ́wẹ́. Àti gbogbo ní fújì tó bẹ níbi látòrí president. Bàbá ìwà ṣe kókó láàyè. Ìwà lọ́mọ wọn kan lọ́mọ tí wọ́n fi wá. MC Musiliu bẹ̀ níbi ìwà Súlẹ̀mánà ló mú wọn wá. Àìmọye kábíyèsí tó ń bẹ̀ níbi. Ọkọ Oniba Ekun máa fara rúgbó. Ọmọ gbẹ̀ngà lórí jáyọ̀, kò sì kékeré ẹkùn, gbogbo ẹkùn ní. Kábíyèsí ọba ìbà. Ìwà Súlẹ̀mánà ló mọ lọ́tọ̀ tó fi débi. Ọlọ́tọ̀ tó ní tó ń wọ́tọ̀, ó kọ́lé ẹ̀ sórí ìyọrin kékeré. Ọ̀rẹ́ Àlàó ṣẹ́ẹ̀tì ìwù kó tó jọba. Ìwà ló mú Sáídì tó fi débi. Sáídì náà wọ́n ayé ìbí ló. Ẹ̀jẹ̀ ti dédé sí ìyọ̀nà wájú ó. Kábíyèsí ọba ìdí ọ̀fẹ́ ó. Láti làárọ̀ ní déédé tí wá ní. Ìwà ló mú kóra ẹ̀kọ́ ló fi débi. Bẹ́ẹ̀ ló ní fújì tó bá ń ṣe nǹkan. Tẹ́sán ó ní fújì ò bá pé. Tàbí nìkan ò bá wá. Ìwà oníkan ò dá ní òní kan. Torí ẹ̀ ìwà ó. Èyí ló ń bá rìn. Ẹ̀san ló ń bọ̀ láṣìṣẹ́. Akanni mi Lames, ìwà ló mú wọn débi. Mo mọ̀ pé bàbá ti ra ìdè o. A máa rí Lames jà ayẹ tó. Akanni Adé. Ẹni wọ́n pé tẹ́pẹ́rẹ́ ọ̀kan sọ́wọ́ èdè rẹ̀. Níṣẹ́ ló ń pè é sí. Àlàó kó pẹ́ láyé, kó gbogbo tọ́. Ó ní fẹ́ iṣẹ́ àṣemọ́, pẹ́pẹ́ lòun ṣọ̀rọ̀. Ìgbà ọdún kan ní. Mo sọ pé bẹ́ẹ̀ bá ń pa Àlàó, ẹ máa là nílé. Àlàó pọ̀ lọ́dọ̀ mi. Wọ́n bá ń sọ pé Àlàó, mo sọ pé ẹ máa là nílé. Àlàó pọ̀ lọ́dọ̀ mi. Àbí iṣẹ́ Àlàó olójú èdè. Àwa kì í ṣàlàó tó ní ebó lò lọ́jà. Àlàó ti wá nílé
ló ṣe lẹ́yìn láàpẹ̀ náà. Ẹ ò lè torí kan lẹ́yìn láàpẹ̀ náà. Àìdá kò ṣe lẹ́yìn láàpẹ̀ náà. Àdìkọ́rẹ́sì bẹ́ẹ̀ níbi láti mọ̀jọ̀ ló ti wá. Ìwà Súlẹ̀mọ́ náà ló mú gbogbo wa dáàtí wá. Àlàó bó ṣe ń ṣe ni ọmọ ṣe lọ́mọ mọ́lá. Màṣẹ yíwá àgbàdà dáadáa. Ìwà ẹgbẹ́ mi lọ́rùn dédé sí bàbá ọmọ. Amóni mi. Bàbá Kàjọ kẹ́rà ní kẹsì. Pàdé mi bẹ̀ ní ìjòkó. Ilẹ̀ ọmọ nílẹ̀ àmọ́ni. Ìbílẹ̀ tí ń kẹsà yìí ọmọ ní. Gẹ́gẹ́ lọ́jọ́ ògbónílé. Èmi ni mo wọlé lọ́wọ́ pé kó jẹ́ kárò òde àlọ́ ògùn ìsúlẹ̀. Amóni olórí ire ìbílẹ̀. Amóni olórí ire gbogbo ìbílẹ̀. Láti Lẹ́kí lọ́gbọ́rọ̀ ajá. Ìgbẹ́jú Lẹ́kí títí lọ́wọ́ ẹgbẹ́. Mo sọ fún onílẹ̀ náà bàbá dáńdá. Bọ́lẹ̀ sọ pé tí ìbílẹ̀ bá wò ní ẹ̀jẹ̀ mi ní. Happy birthday to you, Alaka wúra máa lè kí. Happy birthday to you, Alaka wúra máa lè kí. Mílíkì sùnwé ibùdó ọmọ rẹ̀ Adéjọpẹ́. Ọmọ Amóni ni on the 8th lọ́jọ́ Monday, ọjọ́ Ajé, èyí lọ́jọ́ bí ẹ̀bà wúra kí. Ọmọ Sáyidì náà wáyé olórí ire, Sáyidì náà mú bàbá. Sáyidì náà mú bàbá. Ọmọlẹ́yìn ànábì mú wọn mọ̀ òjíṣẹ́ ọlọ́run ọba. Ọmọlẹ́yìn ànábì mú wọn mọ̀ òjíṣẹ́ ọlọ́run ọba. Sáyidì ìbílẹ̀ àmọ́ni. Àwọn tí ká lọ sọ̀rọ̀ wà lọ́wọ́ ní owó mọ́ni. Ọmọ ní ẹ̀ mo bá fún ẹ̀. Amóni ọmọ ní ẹ̀ mo bá fún ẹ̀. Ọ̀kọ́lọ́mọ ọmọ ní ẹ̀ mo bá fún ẹ̀. Ọmọ ní ẹ̀ mo bá fún ẹ̀. Amóni ó ṣe mo dúpẹ́ o. Àjàyáde